Elédùmarè ó ṣàánú fún mi àfi káwọn ọmọ ìjọ máa pè mí pé kí n wá jẹ́ òkú dìde wọ́n ti fi àgbálùmọ̀ wọ́n ti fi ṣẹ́kẹ́ bẹ́ẹ̀ ẹnu mi ìgbà mẹ́ẹ̀ ẹnu mi máa lẹ̀pọ̀ láàrin òru ni èèyàn kan ló tún gbé pọ́pọ́ yìí wá mo yin àgbẹ̀ mójú kérédé ni ta ló tún pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi jẹ́ alo. Hello bá mi. Adéníyì bó ni. Ẹ kú ọjọ́ mẹ́ta. O káre láyé ṣé ò sí kan. Báyìí mo tẹ̀ fẹ́ kí ni kí n tún béèrè pé sẹ́yìn gbààwẹ̀. Kódà àwẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń wò mí ogójì àwẹ̀ ni mo ti gbà. Bá mi báwo lẹ ṣe ṣe àwẹ̀ ẹ̀ pé méje ni. Wo mo pa mọ lẹ́ẹ̀kẹ́ á máa padà sọ̀rọ̀ èmi tí mo ti lọ síbi bẹ́sídẹ̀ẹ́ lélẹ́lẹ́ni March 1 2026 tí ìyá wa ìyàwó aláṣẹ àti olùdarí government Pentecost Arena ti sọdún ọjọ́ ìbí ọmọ ìwòrò kóhun ọjọ́ ìbí eléyìí ó máa ṣúpà kódà ó tún máa ta lẹ́nu yẹ́rìyẹ́rì èmi ò lè jẹ́ kárẹ̀ wá ṣáyé mọ́ mi lórí ìdodo òun ló jẹ́ kí kọ́kọ́ fẹ́ jẹ pọ́pọ̀ yìí ṣe wá rí ọkọ rẹ̀ ọmọ ẹ̀rìn jíjẹ Èkìtì ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká òun ọmọ tó dúdú bíi kórè ṣe ọmọ tó dúdú bíi táyà ọkọ̀ mọ́tò ṣe wá rí on behalf of engineer onílé owó Olúwafẹ́mi Sunday bó ṣe gbòṣà fọ́mọ yẹn ọmọ yẹn ó kọ́lé kódà ó tún máa ń build àwọn ilé tó wà òkè ọpọlọ orí ẹ̀ ni wọ́n ṣàjẹ́ èmi ò mọ bó ṣe ń ṣa ọpọlọ orí èèyàn jẹ òun náà fi build the light hotel tí ibẹ̀ ládó Èkìtì o kódà níbi tó ọmọ yìí tó mọṣẹ́ dé mo lọ ya ìgbẹ́ mo lọ púpù láti Èkìtì lọ sí Ìkẹjà mo rí àwọn building house tí arákùnrin òun tó ṣe ẹ bá ń ṣe gbòṣà fún on behalf of onílé owó Sunday oníkáwéṣì ìyá wa Miss Abimbola Glorious Olúwatóyìn ní happy birthday to you Okarilaye long life and prosperity ayé mi o àtìgbà tó ọmọ ìta ti ṣàmìlí kírépì ni mo ti la irun yìí mọ́ gírí ìgbà ọdún kan lágbára Elédùmarè ìyá wa ẹ lò 99 years ẹ lò 159 years ẹ lò 300 years láyé kódà ẹ lò 500 years ẹ̀yin nìkan dẹ máa kù láyé èwo ni kí n tún ṣe mi ò tẹ̀ wá mọ àwọn tí ń bẹ lẹ́kọ́ báyìí wo aṣọ yìí bóyá ìṣòkòtò yìí lọ fún ibi bẹ́sídẹ̀ẹ́ ilé náà ni mo máa wọ̀ lọ kí n tètè máa lọ sọ́dọ̀ ìyá wa ọlọ́dún ọjọ́ ìbí kí n lọ máa bẹ̀bẹ̀ fún VIP kó má di pé torí inú àwẹ̀ ni ìyá wa máa wo ló máa wà àwọn ìránṣẹ́ Ọlọ́run ẹnu kí n ti dọ́dọ̀ ìyá kí n sọ pé àrùn ti ń jẹ mí lórí ìdodo kí n gbé pọ́pọ̀ ilé lọ́wọ́ kó tó ṣàfù olúwa yóò máa jẹ pọ́pọ̀ lọ ní.